أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم adúpẹ́ fún Ọlọ́run ọba wo ni ọba tó ṣe aláfimọ̀nà èmi ọba tó ṣe aláfimọ̀nà ìwọ náà tọ́lọ̀ náà ká máa bẹ lórí ẹ̀sìn Islam ad-dinul hanifa tọ́lọ̀ tó ní kí a máa lè tẹ̀lé títòun tó ní ká máa ṣẹ́kù lónìí nínú ẹni tí ó tún bá wọn gbààwẹ̀ Ramadan àti tòní náà tí ń ṣe ẹlẹ́ẹ̀kẹta lónìí. Ọlọ́run ojú wa tó rí bẹ̀rẹ̀ já wà nínú ẹbíjú tó ṣe pé yóò rí òpin Ramadan náà. La ilaha illallah Muhammadun Rasulullah. Kí ni tí ó jẹ́ ìrántí fún wa láàrin ìṣẹ́jú kan? Èmi àti wọ́ àti bẹ̀rẹ̀ Ramadan náà a sì ń bẹ Ọlọ́run ká wà nínú ẹni tí ó rí parí rẹ̀. Gbogbo ntọ́lọ́run bá wá fi lé wa lọ́wọ́ tó ní ká máa tẹ̀lé ká máa ṣe ẹ jẹ́ á mú ní ìgbìyànjú ká máa tẹ̀lé ká sì máa ṣe. Gbogbo ìwọ tó ń jó lórí tọ́lọ́run fi ọ́ sípò ọlá tọ́lọ́run fi ọ́ sípò aláṣẹ ẹ jẹ́ ká tó fi bẹ̀rù Ọlọ́run lékún nínú ẹ̀mí wa pé kò tọ́lọ́run gbé wa sí Ọlọ́run gbé wa nítorí nǹkan kan sí kejì ni lọ́lọ́run fi ní a máa jẹ́ olórí lọ́lọ́run fi ní a máa jẹ́ ọlọ́lá níbi òkípò tá a bá wà níbi àyèkáyè tá a bá wà ẹ jẹ́ a máa mú tọ́lọ́run ọba ní ọ̀kan ṣoṣo pé tọ́lọ́run ọba náà làṣẹ. Ọ̀nà wo la fi máa mú ti tọ́lọ́run ọba lọ́kan ṣoṣo? Ọ̀nà wo la fi máa tẹ̀lé ti tọ́lọ́run ọba? Òun náà ni pé gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ẹ jẹ́ ká tún máa rí pé ní Ramadan tá a wà yìí ó yẹ ká máa dẹ́tọ̀ ẹlẹ́tọ̀ padà ká máa dá dáadáa kálukú padà. Wọ́n fi ọ́ so lórí ní kọmíṣánná lọ́jẹ́ ní mínísítà lọ́jẹ́ ní gọ́fánà lọ́jẹ́ ní gbogbo orúkọ tọ́lọ́run bá lè wò kún bí ọ sí nínú ẹbí rẹ ni ẹ jẹ́ á tún rántí pé ní Ramadan yìí téèyàn bá fi ṣe dáadáa èèyàn tó fi gbẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba ni lọ́lọ́run fi jẹ́ ká máa máa pé ẹni tí ó tẹ̀lé ti tòun ẹni tí ó ṣe ti tòun ẹni tí ó máa mú àṣẹ òun Ọlọ́run ọba ṣẹ òun náà lẹni tí bá ń fẹ́ràn Ọlọ́run ọba tí ń nífẹ̀ẹ́ Ọlọ́run. Ọ̀nà wo la máa fi nífẹ̀ẹ́ Ọlọ́run la máa fi fẹ́ràn Ọlọ́run ọba òun náà lẹni tí bá ń tẹ̀lé ti tọ́lọ́run tètè mú àṣẹ tọ́lọ́run ọba ṣẹ. Gbogbo òpó tọ́lọ́run bá lè wo gbé ọ sí fìbẹ̀rù Ọlọ́run kọ́rọ̀ rẹ o. Gbogbo àyè tọ́lọ́run ọba bá kulẹ̀ gbé ọ sí fi ìpáyọ̀ Ọlọ́run ọba kún ọ̀rọ̀ rẹ. Ba'da bismillahir rahmanir rahim. Al-Qur'ani ni in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhibbukumullah wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim. In kuntum tuhibbuna Allah tí wọ́n bá ń bẹ nínú ẹni tó sọkọ́ bẹ̀rù Ọlọ́run ọba ẹni tó fẹ́ràn Ọlọ́run ọba ẹni tó nífẹ̀ẹ́ Ọlọ́run ọba ẹni tó mọ̀ pé òun fẹ́ràn Ọlọ́run ọba òun náà lẹni tí ń ṣe kíni fattabi'uni tí ń tẹ̀lé títọ́ Ọlọ́run ọba pẹ̀lú gbogbo àṣẹ tọ́lọ́run ọba pa èmi àti wọ tó bá wá ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba òun náà ní fẹ́tọ́ ẹlẹ́tọ́ rẹ̀ ntọ́ba yẹ kó o ṣe tọ́jẹ́ títọ́ Ọlọ́run ọba ṣe lásìkò náà kó o tó fi sàsúnmọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yuhibbukumullahu ìmá tẹ̀lé tọ́lọ́run ìmá mú àṣẹ tọ́lọ́run ọba ṣe ìmá páyọ̀ Ọlọ́run ọba ọmọ wa fẹ́ràn àrú ẹni tó bá rí bẹ́ẹ̀ náà bọ́lọ́run ọba bá wá ń fẹ́ràn rẹ̀ wàyàgbọ́fẹ́r lákòsínú ìbákan gbogbo èyí tó ti ṣe kó tó di pé o ronú pìwàdà Ọlọ́run ọba yóò fèrè rẹ̀ jìn ọ́ ọlọ́mọsá fèrè rẹ̀ jìn wá wallahu ghafurur rahim. Ọlọ́run ọba tó máa wá fèrè ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ yóò máa fèrè rẹ̀ jìyàn yóò sì tó máa kẹ́yìn. Ọ̀rọ̀ bá wa rí báyìí ó sì fi bẹ̀rù Ọlọ́run kún gbogbo ohun tó ń ṣe ó sì fi bá apáyọ̀ Ọlọ́run ọba kún gbogbo ohun tó ń ṣe. Al-Qur'ani tó sọ wáyé pé kul ati'u Allaha wa rasulahu wa in tawallaw fa inna Allaha la yuhibbul kafirina. Gbogbo bá ti ń sọ fún ọ táwọn ẹni Ọlọ́run sọ fún ọ táwọn àáfàá ńláńlá sọ fún ọ àwọn gbogbo ẹni tó jẹ́ bí sọ fún ọ ẹni tọ́jọ́ màyá rẹ̀ ń sọ fún ọba ati'u Allaha ẹjá tẹ̀lé tọ́lọ́run lérí gbogbo tọ́lọ́run pa wá láṣẹ wa rasulahu àti gbogbo àwọn òjíṣẹ́ rẹ̀ náà bá a bá ti ẹ̀rọ lọ́hùn ẹ bá rárá àwọn òjíṣẹ́ tí wọ́n ní tọ́lọ́run ọba fẹ́rẹ̀ íńtánẹ́ẹ̀tì fẹ́rẹ̀ tá a bá wá tẹ̀lé gbogbo ẹ̀bẹ̀ ńkọ́ a máa ráàánú Ọlọ́run ọba gbà
àmọ́ lọ mọ̀ ẹgbẹ́ ni tó bá bẹ̀rù gbọ́n rí wà intawallaw tó lọ lè ṣẹ́pa rẹ̀ tó yarí tó lò ní tẹ̀lé tọ́lọ́ fa inna Allaha la yuhibbul kafirina ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí gbogbo ẹrú ẹni bẹ́ẹ̀ o ẹni tí bá ń wo ìpín kí lọ́lọ́run ó ṣe àní tó ń bá ṣe kọ̀sẹ́ni tí ó bì wọ́n. ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin wọnú Ramadan tó wáyé náà kó fi súnmọ́ ọlọ́run ọba kó fi bẹ̀rù ọlọ́run ọba kó fi wà nínú ẹrú tí ó máa súnmọ́ ọlọ́run pẹ̀lú àṣẹ tọ́lọ́run ọba pa wáyé pé ká bẹ̀rù ọlọ́run ọba ká sì nífẹ̀ẹ́ òun ọlọ́run ọba ká sì máa tẹ̀lé títọ̀ òun ọlọ́run ọba. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ànábì ní kullu amal ibn Adama gbogbo sẹ́tọ̀ máa Ànábì Adama bá ṣe ṣáájú káwé ó tó dé ni àti nínú àwọ̀ yìí náà ni lahu iṣẹ́ wọn máa jẹ́ títí ẹ̀ ẹ̀san tí ó máa gbà ń bẹ̀ fẹ́rẹ̀ ara rẹ̀ ni. Àmọ́ illa sawman àyàfàwẹ́ Ramadan tá wà ń bẹ̀ yìí ni o láfi ń pè ẹ́ pé kó o ṣe dáadáa gbogbo ẹni tó bá gbàwẹ̀ Ramadan nínú Ramadan yìí tó tún tẹ̀lé tọ́lọ́run fa innahu li torí gbà nẹ́bí jẹ́ àmà ìpọ́lọ́run ọba ní àwẹ̀ yìí títò wọn ọlọ́run ọba ni. Wa ana ajisi bihi èmi ọlọ́run sì ní sàyàn lẹ́sàn kí ló wá dé tó sí pé tó bá ń gbàwẹ̀ pẹ̀lú ọkàn kan pẹ̀lú inú kan pẹ̀lú wà dáadáa àwẹ̀ rẹ tó ń gbà náà ní gbogbo nǹkan dáadáa gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ tó ń dáfẹ́ lẹ́tọ̀ọ́ ipò tí yóò tán lè wù ó gbé ọ sí òríra rẹ̀ pé mi mo wà ń bẹ̀ orí pọ́lọ́wọ́n ọba ló gbé ọ síbẹ̀ ọwọ́ ń tẹ̀lé tọ́lọ́run pẹ̀lú ipò náà gbogbo ẹ̀san tó máa rí bẹ̀ ẹ̀san yóò tún máa lékún ní àdìháfà mùdàháfàtàn àpèlé àti pèlé ẹ̀san lọ́wọ́n ọba yóò máa ṣe fún un bẹ́ẹ̀ Al-Qur'ani tún jẹ́ àmà yìí pé lahum ma yasha'una fiha wa ladayna al-mazid ọlọ́run ọba níṣẹ́ ma yasha'una fiha gbogbo ń tọ́ ọba lérò pé bọ́yẹ̀ mi mọ lágbára lérí rẹ̀ tó jòkó lé tó ń ṣe ń tọ́ bá wù ń bẹ̀ rántí pé ọlọ́run ọba nìkan ló lágbára lérí gbogbo nǹkan ló sì lè ṣe nǹkan tó bá wù lérí nǹkan gbogbo nǹkan wa ladayna al-mazid àwọn ọlọ́run ọba lọ́ba tí máa ń ṣàlékún gbogbo nǹkan là á máa ń ṣàlékún rẹ̀ ọmọ ìyá mi sẹ́ lọ́kùnrin àti lóbìnrin wa gbogbo ẹ̀tọ́ ẹlẹ́tọ́ tó wà lọ́wọ́ rẹ gbogbo òpó onípò tó wà lọ́wọ́ rẹ gbogbo oore olóore tó wà lọ́wọ́ rẹ a ní ọdá padà fún wọn kó o fi lè rójú lórí ọlọ́run kó o fi lè rí ráàmọ̀ ọlọ́run nínú Ramadan táwa yìí náà ni. wàmínà sáàlíkà eléyìí tá à ń wí fún ọ yìí kọ́ wàmínà sáàlíkà sọ́ọ̀mù Ramadan àwẹ̀ Ramadan alladhi unsila fihi al-Qur'an ọlọ́run ọba ló sọ al-Qur'an kalẹ̀ nínú rẹ̀ Al-Qur'ani tọ́lọ́ ń sọ kalẹ̀ kìí sí pé kákan máa kà á kálí mú un lónìí kálí máa tẹ̀lé ni hudan linnas kó lè jọ́nà àmà fún gbogbo àwọn ènìyàn wa bayyinati minal huda wal furqan àní kí lè yìí ó lè máa jẹ́ ìfọ̀nàmà wá kó lè máa jẹ́ ìfọ̀nàmà kó lè bá a máa jẹ́ ráhàmà fún wa ní àtẹ̀mí àti rọ torí pọ́lọ́ ń jẹ́ àmà ìpè wallahu ala kulli shay'in shahidu gbogbo ń tọ́ bá ṣe gbogbo ń tọ́ bá wù níwà òun ọlọ́run bá gbogbo nǹkan yìí náà ní ọ̀padà máa jẹ́ kí ni ala kulli shay'in shahidu bọ́lọ́wọ́n bó ṣe máa jẹ́rìí sí bẹ́ẹ̀ ni wọ́n náà máa jẹ́rìí sí làwọn nǹkan yìí náà máa jẹ́rìí sí gbogbo ń tọ́ bá ṣe ní dáadáa fi Ramadan yìí fi tún ayé ara rẹ yí padà fi tún ọ̀rọ̀ ara rẹ yí padà fi ṣe nǹkan dáadáa tó bá wá ṣe dáadáa fọ́lọ́run tán tó hùwà dáadáa fọ́lọ́run tó pèsè dáadáa fọ́lọ́run gbogbo ń tó jẹ́tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó dá padà fún wọn gbogbo ń tó jẹ́ ìkẹ́ oní ìkẹ́ tó wà lọ́wọ́ rẹ̀ tó dá padà fún wọn tó máa wo pé kò sẹ́ni tí ó bí míì ipò kọmíṣánná tó wà ní ẹ báwọn kan wọ́n ti ṣe lánàá tá à ń sọ pé àwọn gómìnà àná rè àwọn kan ṣe é débi pé wọ́n rí nǹkan mọ́lẹ̀ mọ́ ilé ìjọba káàkiri káàsìrí ọmọ fi tú gbogbo ẹ̀ náà ní padà ń tú yìí gbogbo ìwà tí wọn náà bá wá wù gbogbo ẹ̀ náà ní ọ̀padà dìta o innamal mar'u hadisi ba'dahu wa kun hadisa minawara ìtàn wo ni wọn náà fẹ́ dà kí ló fẹ́ kó máa fi sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀ kí ló fẹ́ kó máa sọ pé lágbájá ló ṣe báyìí lágbájá ló hùwà báyìí àní òhùwà dáadáa kalẹ̀ torí ọ̀la ṣe dáadáa kalẹ̀ torí ọ̀la torí pé ọ̀la ẹ̀dá ènìyàn ló ṣe pàtàkì kò sẹ́ni tó mọ̀ ọ̀la o ntọ́lọ́ ó wí kò sẹ́ni tó mọ̀ ọmọ tó o ti lérò yìí pé bóyá kò ní jẹ́ èèyàn mọ́ òun náà lọ padà wá dé èèyàn lónìí òun lọ wá di ọmọ tí wọn náà ń káwọ́ pẹ̀yìn níwájú rẹ̀ lọ ń káwọ́ pẹ̀yìn lẹ́yìn rẹ̀ ẹ jẹ́ á ṣe dáadáa ipò wo lọmọ tọ́lọ́ ó wí
ipò wo lọ́mọ tó ní wí lọ́wọ́ níbi tó ti ríra rẹ ló ríra rẹ àmọ́ kí lọ́mọ tó lọ́ọ́ sọ ẹjẹ́ á dá ọ̀la padà ẹjẹ́ palẹ̀ mọ́ dáadáa kalẹ̀ fọ́la kọ́la náà tó dé ọmọ àyá mi lọ́kùnrin àti lóbìnrin Ramadan tó wọlé tá à ń sọ fúnra wa pé ká ṣe dáadáa ń bẹ torí pé kọ́la wa kó lè bá fọ́n rere ni kọ́la wo lè bá sọ dáadáa ní kọ́la wo lè bá máa wà nínú ọ̀la tá a máa fi tọ̀rọ̀ ní pé àwọn tí wọ́n fi àná wọn ṣe dáadáa rèé tó bá wá ṣe dáadáa fọ́lọ́run tó bẹ ọlọ́run ọba ní tí ò tó ọ̀hún tí wọ́n lérò pé kò tó ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tí wọ́n lérò pé bọ́yá iná ní títí ẹ kó fi lè papọ̀ mọ́ títí ẹ ìwọ wá jòkó wá sọ fọ́lọ́run pé gbogbo tí mo wù ní dáadáa yìí gbogbo ìwà tí mo wù yìí ọlọ́run má ṣàfi bá mi lò má ṣàwá ṣe dáadáa fún mi kó tẹ́wọ́ rẹ sókè fọ́lọ́run ọ̀dọ́rọ́ lọ́wọ́ ọba náà ti ní gbogbo ẹni tó bá pè mí wà ìsàsà lẹ́ka ìbàdí á ní ńgbà tó bá pè mí lérí tí ò tóra wọn fa inni qaribun ujibu da'watad-da'i èmi ọlọ́run náà wá sáré wá sọ́dọ̀ rẹ pé kí ni tó fẹ́ ìsàdà áàní ńgbà tó bá pè mí ọlọ́run ọba ni o falyastajibu li ńgbà tó rí pé kò sẹ́nìkan tó lè pè mí bí kì í ṣe pé kébì ọmọ adáhùn lókè falyuminu bihi la'allakum yarshuduna àfi kémi ọlọ́run kọ́ máa dáhùn nítorí pé mi náà mo ti jẹ́ ká ẹ̀mọ́ pé mi ọlọ́run ọba ń kọ́ ẹnẹ aqrabu min hablil warid èmi ọlọ́run fi súnmọ́ yín ju kásán ọ̀run yín lọ ẹjá kò ní ṣe dáadáa o ẹjá kò ní ṣe dáadáa o nítorí àmọ́ntọ́láwọ́ òwì ọ̀làwọ̀ tí ó sì sọ náà ni pé níta bá kò ní sọ ṣe iná lọ́láwọ́ sọ o ọlọ́run mọ́sàgbàdúrà wa mọ́sàgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run wọlá dáadáa tó wà ní àsìkò yìí wọlá ní oṣù rahmata wa gbogbo ìta tí ń ṣe ta lérò pé dáadáa ní gbà ní dáadáa fún wa gbogbo ìta ń ṣe tó kù díẹ̀ káàtó ọlọ́run mọ́sàforíjì wa gbogbo ẹni tí ń ṣẹ̀ tí ń dẹ́ṣẹ̀